Ọmọ́tọ́ṣọ̀ tí àníjẹ́ mi ń jẹ́ Méje ọdẹ. Ìrírí mi nínú igbó ọdẹ nígbà tí a dé ayé yìí. Mo wà ní abúlé Àkẹ́jù ní ọjọ́ kan. Mo dẹná ọdẹ alẹ́ ni. Nígbà tí mo dẹná lọ, mo sáà ti wá ẹran mi ò rí ẹran kankan tàbọ́n sí. But nígbà tó máa yá tó dọ́wọ́ fẹ̀rẹ̀ bí aago 3 sí 4 bọ̀, mo rí ojú ẹtu kan nínú igbó ní Àkẹ́jù. So mo yẹ rí ẹtu yẹn, ẹtu nìyí, mo bá nawọ́ sí i. Mo yìnbọn sẹ́tu. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní tọ̀ pé kí n lọ gbé ẹtu yìí tí máa dé bẹ̀, aṣọ funfun ni mo bá níbi tí mo yìnbọn sí. A tó aṣọ bora, ó tó dédé aṣọ bora. So mo yẹ rí, kí ló ṣẹlẹ̀? Ẹtu ni mo yìnbọn sí ní ibi báyìí. Ẹtu yìí dà? Mi ò rí ẹtu. Mo sá kọjá aṣọ yẹn, mo wá iwájú yẹn síwájú, mi ò rí nǹkan. Mo ṣẹ̀ wá padà sẹ́yìn. Aṣọ funfun, mo dẹ̀ mú aṣọ yẹn. Ṣùgbọ́n ohun tó wá ṣe mí kàyéfì ńjọ́ yẹn, mi ò rí àpá ọta kankan ní ara aṣọ yìí. So ìyẹn jẹ́ àkọ́kọ́ ìrírí tó tún ṣe mí ní kàyéfì díẹ̀ nígbó ọdẹ. So ẹlẹ́ẹ̀kejì, ọjọ́ kan mo lọ sóko náà ní oko dẹná. So mo lọ, mo bá àwọn ìyá láàrin òru, wọ́n ń jẹ. Nígbà tí mo yìnbọn sọ́yà yìí, tí màá dé bẹ̀, mi ò rí ẹran, ṣùgbọ́n mo gbá egburu kòtò níbi tí mo yìnbọn yẹn sí. Tí mo dẹ̀, ohun tó tún wá ṣe mí kàyéfì, mo rí ìgérun ẹran níbẹ̀. Tí mo wá wò pé àbínú kíní ni ọ̀yà yìí yìnbọn ló kó sí nígbà tí mo yìnbọn tán. Mo gbónú kòtò yẹn, mi ò rí nǹkan. So nígbà tí mo sá délé, kò yé mi, but mo rò pé kò sí ní ta fẹ́ ṣe. Mo gbà ní ká mú. So tí mo wò pé kádàrá, ohun tó lọ́ sọ pé ó máa tún ṣẹlẹ̀ ni. So oríṣiríṣi ìrírí báyìí ni mo ti rí nígbó. Tí n bá tún wò, ní ọjọ́ kan mo ṣọdẹ lọ sígbó Òṣù. Nígbà tí mo dé igbó Òṣù, mo ti máa ń dẹ kó ń bẹ̀ yẹn tipẹ́, tí máa ń pẹran dáadáa. But nígbà tó di ọjọ́ yẹn, mo ṣe rìn sáà tí mo lọ, mo fo ipa kan dá tí mo fi wọ inú igbó yẹn. Nígbà tí mo wọ inú igbó yìí, mo gbọ́ tágbọ̀nrín bẹ̀rẹ̀ sí ní gbó, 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 gbó. Ẹran ní ń lọgun yìí, kí ló ṣẹlẹ̀? Mo sá bẹ̀rẹ̀ sí ní tọ ohùn yìí. Mo tọ̀. Mi ò kan ẹran yẹn. Tí n bá ti ń tọ̀, á tún máa dàbí pé ó ń jì síwájú. Tí n bá ti ń tọ̀, ó máa dàbí pé ó ń jì síwájú. Tí n bá ti ń tọ̀, ó máa dàbí pé ó ń jì síwájú. Mo sá tọ ẹran yẹn títí mo kan àgbọn olódù kan. Nígbà tí mo kan àgbọn olódù yẹn, mo dúró, ẹran yẹn ò gbó mọ́. Ẹran tí mò ń gbọ́ tó ń gbó ń sìn, níbo ló ti ń gbó? Mo dúró, mo bẹ̀rẹ̀ sí ní lutí, mi ò gbọ́ nǹkan. Ó sá pé mo máa yí padà báyìí, mo bá tún gbọ́ tẹran yẹn bẹ̀rẹ̀ sí ní pariwo, gbó, hó, hó. Kí lẹ̀ran yìí ń gbó tó le tó báyìí? Mo sá dúró. Ìgbà tí màá wò, ohun tí mò ń gbọ́ sẹ́ńtà bí àgbọn yẹn, àgbọn olódù yẹn, ibẹ̀ ni ohun yẹn lọ. Mo bẹ̀rẹ̀ sí ní ṣá ìgbẹ́. Mo dé bí àgbọn yẹn tí mo fi ń gbọ́ tí ẹran fi ń gbónu igi. Àgbọn olódù. Àgbọ̀nrín irú èwo leléyìí. Ó dẹ̀ ti pẹ́ tẹran yẹn ti máa ń gbó mi ní igbó yẹn ń bẹ̀, but tọjọ́ yẹn jọ mí lójú pọ̀ jù. Ó jọ mí lójú pọ̀ jù tó jẹ́ nínú àgbọn olódù yẹn, òun ni ìgalà yìí ti ń gbó. Kò sí nǹkan tí mo jíjì mo fẹ́ ṣe. Mo kàn wò pé kí ni mo lè dá lára níbí báyìí. Ìwọ àgbọn yìí ó ti gbàbọ̀dè látẹ̀ní lọ. Mo bá ṣépè fún àgbọn olódù yẹn. Kò pẹ́, kó jìnnà. Bóyá bí ọdún kan sẹ́yìn ẹ̀ làgbọn yẹn kú. Pátápátá kò tó ẹ̀ ṣì wà ń bẹ̀ dọ̀la tí mo lè mú yàn dé bẹ̀ lórúkọ Ògún. So eléyìí tún jẹ́ inú ìrírí tó gbóyà tí mo tún lè rí pé nínú iṣẹ́ ọdẹ oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. So k'Ọlọ́run kó gbà gbogbo àwọn ọdẹ Nàìjíríà, k'Ọlọ́run kó gbà wá. A ní rí ṣègbé o, lágbára Ọlọ́run. Ògún á máa dọ́wọ́ fún wa. Èyí tó tún jẹ́ kàyéfì fún mi tó gbóyà. So lórí ètò Ọdẹ Akọni àti sọ́rí tí a lè fọwọ́ ẹ̀ sọ̀yà
ní ti gálà abàmì tí mo pa pẹ̀lú àwọn ajá mi ní ọdún kan ní 2012. So eléyìí jẹ́ kàyéfì fún mi náà tó pọ̀ jù. Mi ò sí nílé, mo wà ní gáréèjì ọ̀dọ̀ wa ní Aláàgbà ń bẹ̀. Èmi àtàwọn ọ̀rẹ́ mi a jọ ń ṣeré ni ní àárọ̀ ọjọ́ yẹn. So bá yẹn ń ṣeré ṣá, last born bàbá mi Latif lórúkọ ẹ̀, pé wá pè mí níbi tí a wà yẹn nìyẹn pé bọ̀dá mi àwọn ajá yẹn ti lé ìgalà mú ní ìgalà. Ta ló kó wọn lọ sóko? Orí kò sẹ́ni kankan. Mo ní àgbọ̀n ni kẹ̀. Níbo náà lè gbà? Ó nínú gbọ́ ọdún ọ̀gọ̀dọ̀. So mo sá dìde, mo sọ fún àwọn tá a jọ jókòó pé mò ń bọ̀. So kò pẹ́ ìgbà tí mo délé, mo ní kọ́mọ yẹn lọ nú bàǹtẹ́ ọdẹ mi kó mú ọta kan fún mi, kó dẹ̀ gbé ìbọn fún mi nínú ilé. Ó gbé ìbọn yẹn wá, mo gba ọta lọ́wọ́ ẹ̀, mo fọta síbọn, a dẹ̀ jọ tẹ̀léra wa. Bọ́n mo yẹn lọ, mo rí pa ẹsẹ̀ àwọn ajá yẹn àti ẹran bọ́ yẹn sáré wọgbó, tán fi lọ wọgbó odò ọ̀gọ̀dọ̀ yẹn láti àárín ìlú. So ìgbà tí mo débẹ̀, mo sá bẹ̀rẹ̀ sí ní lutí, ni mo gbọ́ táwọn ajá yẹn ń gbó nínú àárín igbó yẹn létí Ògúnládé lẹ́yìn abúlé yẹn. So ìgbà tí mo débẹ̀, mo bá àwọn ti mú ẹran yẹn kalẹ̀. So bọ́n yẹn bú ẹran yẹn, so mo sá yìnbọn sí ìgalà yìí. Ìgbà tí mo yìnbọn sí, apẹran, atu ẹran, awọ ẹran jáde pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Mo bẹ̀rẹ̀ sí ní lágbó fún wọn tán fi wọ́ ìgalà yìí jáde. Akẹran ńlá ni, ó pọ̀ jù, tèmi gan ò rí irú ẹ̀ rí. So ńgbà tí mo sá wọ́ ẹran yìí jáde ṣá, mo pe àwọn èèyàn, bàbá kan wá bá mi. Ó ní Lágbájá, ẹran yìí o kí n má ta o. Mo ní títà kẹ̀, ẹran ìlú leléyìí. Ọjọ́ yẹn bọ́ sí ọjọ́ ọjà ìlú mi gangan, ọjọ́ ọjà Aláàgbà. So a sá bẹ̀rẹ̀ sí ní tu ẹran yẹn, a fa ẹran ya. Ohun tó wá jọ mí lójú jù nínú ẹran yìí, ńgbà tí a kun ẹran tán, ta lé ẹran sójú ọpọ́n kan bẹ̀rẹ̀ sí ní ha ẹran. Mo wá gbé agbẹ̀dù ìgalà yìí pé kí n lọ da jẹ sí ẹ̀, ká lè máa fi sí àwọn ẹran wọn tí ó jẹ́ bí ìyá fún wa ládùúgbò. Ká fún wọn ní tinú ẹran sẹ́ran yẹn. So mo yẹ ti ọ̀bẹ bọ inú agbẹ̀dù ẹran yìí. Nǹkan kan ni mo bá nínú ẹ̀ tó jọ mí lójú. Òun ni ẹ̀bà táwọn ọmọ èèyàn ń jẹ, tá ń tẹ̀ ní gààrí. So ìgbà tí mo lá agbẹ̀dù yìí, mo pe kejì mi pé Lágbájá súnmọ́ bí. Kí leléyìí? Òun náà bẹ̀rẹ̀ sí ní yẹ̀wò. Ó ní nǹkan báyìí ni. Mo ní ẹ̀bà inú ìgalà, báwo ló ṣe jẹ́? Ó ní eléyìí ó yé òun pé torí òun ò kí ń ṣe ọdẹ, but ó máa ń dẹ pápẹ́. So ó ní kò yé òun náà o. Mo ní dá, kó má wọrí. So a sá kun ẹran yẹn, a há ẹran, gbogbo ọpọ́n abúlé àtàwọn èrò tó wà lọ́jà ńjọ́ yẹn tán wá láti àgbèríko ọ̀dọ̀ wa. A há wọn ní ẹran yẹn. So yẹn jẹ́ nǹkan tó jọ mí lójú díẹ̀ náà nínú iṣẹ́ ọdẹ, torí kọ́lọ́ má mú wa. Ẹ̀yin èèyàn mi, ọdẹ ní agbára o, a dẹ̀ ní ọ̀tá púpọ̀, ṣùgbọ́n kọ́lọ́ máa mú wa borí. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọdé pátápátá àtàwọn bàbá tó ṣẹ̀ wá sílẹ̀ àtàwọn tó tún jẹ́ bàbá fún wa nínú iṣẹ́ ọdẹ yìí, títí kan irú àwọn bàbá wa nílùú Ìbàdàn, Kọ́lá Akíntayọ̀, ọdẹ ìlú Ìbàdàn. Ìdá méjì Ìbàdàn tẹ́ ń pè ní èèyàn kan ṣoṣo. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run máa ṣàgbára wọn dọ̀tun.